kò sùn lékeleke mi tún gbáràndádé tó jẹ́ gbajúgbajà láwùjọ aláṣọ funfun. ó yá o ìwọ ètè òkè gbéra nílẹ̀ kó gbọ́n ti sàlẹ̀ pẹ́pẹ́pẹ́. ọmọ ọlọ́pàá eléwé àràfẹ́ gbòde orin ní kíkọ. èmi ò torí ẹni méjì bọ́ sóde àríyá bí kò sé nítorí abiyamọ pàtàkì tó ń sọjọ́ òbí lọ́jọ́ pàtàkì. Mrs. Juliana Lọ́lá Adéyẹmí ló ń sọjọ́ òbí. aya Adéyẹmí ló ń sọjọ́ ẹ̀yẹ. happy birthday to you ìgbà ọdún kan. ṣèbí gbogbo ọjọ́ kẹwàá oṣù kẹwàá October 10 lọ́jọ́ òbí rẹ kórí jẹ́ kó o pẹ́ láyé kó o gbélé ayé ṣe rere. ẹ wà níní pọ́gún ẹ wà níní pọ́gbọ̀n ẹ wà yàtọ̀ síra wọn àtọwọ́dá yàtọ̀ sábùdá àbùdá yàtọ̀ sáńfẹ́pọ̀ para. Mrs. Juliana lẹ́wà ó níwà ó yọ gédégbé kábuwa ká tún máa dán eyín fújowó àrímà lè lọ àrípadà sẹ́yìn. ẹni gba ọkùnrin kò lọ́nà tó yọwọ́ ọsẹ wọ́n níbẹ̀ yóò bá jáya ẹni àsìjálẹ̀ ẹni. ṣebí nítorí ẹwà yìí náà ni beautiful woman with humbleness caring and intelligent. ó yá o ká gbọ́sẹ̀ gẹ̀rẹ̀ fọ́mọ lọ́jọ́ bí torí ẹni olúwa dá sí ní dúpẹ́ oore. ẹni ọ̀tá pètèpèrò kí wọ́n dáwọ́ ẹ̀dínlẹ̀ níwọ̀ kúkú jẹ́ tó jẹ́ pípele ló ń pele sí i. Èdùmàrè ló kúkú ràn ọ́ lọ́wọ́ kì í ṣènìyàn. wàyí o jẹ́ ń súré gbalẹ̀ bàbá rẹ lọ. Mrs. Juliana o aya Adéyẹmí o mo kì ọ́ bí ológun ẹrú màá kì ọ́ boníwọ̀fà ọgbọ̀n màá tún wá kì ọ́ bẹ́lẹ́gbẹ̀rún ọ̀kẹ́. agboolé lákòrò nílé Ifẹ̀ nílé baba tó bí ọlọ́mọ. ńlẹ́ o ọmọ lákòrò ọjọ́ ogun tọrọ mi dùn àdìmúlà ọmọ ọlọ́dún máa wò wá nígbà ìgbodò ọmọ ọlọ́dún máa wò wá kí o wá gbẹ̀dí ẹran jẹ. a kì í múlé kọjá omi láàdín gòkè ọwẹ́ nà. ọ̀gbọ́lọ̀lọ̀ mi ń sunkún mọ́ bù mí sápẹ́. mo súré rodò mo gbá dòdò bọ̀ ilé ẹni la dòdò yẹ ni mọ́. a kì í nílé baba kábà nílé ìyá ilé débòyè lágbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ nílé ìyá tó bí ọlọ́mọ. lẹ́ o ọmọ gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ òyìnbó lú orókùn lẹ́yọ̀ àkùn ajé okùn atáyé sọ bí igbá àjẹrẹ abojújọjọ òkè lẹ́yìn mọ́ rẹ̀ ọmọláadé ọmọ bírọ̀ ọmọ àjọgbọ́n òdò mo bá gẹ̀ẹ́sì rẹ̀ jànà mo bá débòyè rẹ̀ pọ́lé ọmọ débòyè ọmọ erin gángan lé ọmọ erin gángan òde. aya Adéyẹmí o ìwọ lọmọ olúfẹ́ ọ̀ni ìwọ lọmọ olúfẹ́ òye ibi ojúmọ́ tí mo wá ọmọ wa ti lu kí fọ́ba ọmọ múramúra tí ń ragbá irú lóòjọ́ ọmọ múramúra kú mọ̀ bá rẹ̀ rúkẹ́rú ẹrúkẹ́rú abilala lẹ́nu. wáyé o mo fẹ́ jẹ́ kó yé ọ wípé àwọn ọmọ rẹ tòótọ́ Princess Bọ́láńlé Adéyẹmí Fáyẹmí Prince Adétúnjí Adéyẹmí Princess Ìyábọ̀ Adéyẹmí Alátìṣe Prince Olúwàgbémiga Adéyẹmí Prince Adéníyì Olúwàpèmísírè Adéyẹmí. wọ́n ní kí n máa kí ọ kí n máa kí ọ kí n tún kọrin ewì tó dùn fún ọ lónìí ọjọ́ ìbí rẹ. wọ́n ní kí n máa wúrí ọdún tuntun fún wọn pé tó bá ń lọ níwájú kọ́wọ́ olúwo máa bá ọ lọ tó bá ń bọ̀ lẹ́yìn kọ́wọ́ olúwo máa bọ̀ lẹ́yìn rẹ àtọ̀tún àtòsì kíri ọdún tó máa bọ̀ lọ́dọ̀ rẹ kó o gbó kó o tọ́ kó o fọwọ́ pa wúkọ́ fèrègì jọ̀bì kó o pẹ́ mímọ́ gbẹ́sẹ̀ ń gbẹ́ kó wà bí ọ̀wàwà kó o dàgbà dògbó nílé ayé ò ní kánjú kó o ní tọrọ aṣọwọ́ nígbẹ̀yìn. a kì í ṣe é mọ̀ tó bá bí ọ léèrè pé ta ló mú ni ewì tó dùn bọnu máa jẹ́ kó yé wọn wípé Ọdúnyẹmí Rilwan Olúwaṣẹ́gun ni ọmọ ọlọ́pàá eléwé àrà ni mò ń jẹ́ ìwàrà Ifẹ̀ nílé baba tó bí mi lọ́mọ ìpàdé wa tún ní láyọ̀.